Ati Oluwa ti eyin wa yo de lojiji. Ọlọ́run tó wá wá sí ní ìpàdé àdúrà.
fun. Number one, àwọn tí ó gun ayé ò jẹ́ kí wọ́n gbádùn ayé wọn. Number two, àwọn tí ó gun ìdílé ò jẹ́ kí wọ́n gbádùn ayé wọn. Number three, àwọn tí ó gun ilé ọkọ ò jẹ́ kí wọ́n gbádùn ayé wọn. Number four, àwọn ogun tí ogun ọ̀rẹ́ onílara tí ò jẹ́ kí wọ́n gbádùn ayé wọn. Number five, àwọn tí wọ́n ti já ire gbà lọ́wọ́ wọn. Number six, àwọn tí wọ́n fi ogun ojú àlá jà lóru. Number seven, àwọn tí ọ̀tá ń gbin ìṣòro sínú ayé wọn nípasẹ̀ orúkọ ìyá tí wọ́n jẹ́. Àbúrò wọn bàbá tí wọ́n jẹ́. Láàárọ̀ yìí, agbára yóò bà wọ́n wọ́. Ó ní Ọlọ́run tí ẹ̀yin wá. Ó ní yóò dé lójijì. À ń lọ sí ìlú Abẹ́òkúta ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Èmi àti Peter Peter mi. The evangelist mi kan. Ìgbà tá máa ọ̀nà Ìbàdàn express la lọ gbà. Èmi mo dẹ̀ ń drive mọ́tò yẹn. Bí a wá ṣe ń lọ, ìfò mi wá rìn, mo fi sí speaker. Màmá ẹni ṣe pastor Túndé Bámi Bóyè nìyẹn. Mo lé mi ni. Ó ní praise God. Mo fẹ́ ṣe testimony ni. Ó ní mi ò pè yín rí o. Ó ní America ni mo wà. Ìgbà tí ìgbà tí bá ti parọ́, mo gbé máa ìfẹsẹ̀ ni mo ní pastor mi rọ ẹ̀ fà. Hallelujah. Ó rájọ wà ń bẹ̀ ni. Ó lẹ́ máa sọ̀rọ̀ náà. Ó ní ìpàdé orí òkè tẹ ṣẹ̀ parí. Ó ní recorded version yẹn wọ́n sẹ̀ndí ẹ̀ sílé. Ó ní mo wá fi ṣe ìṣòro ọjọ́ mẹ́ta. Ó ní ogun tí mo nílé o. Ó ní mo wá sí ìlú Nàìjíríà. Ìgbà tí máa padà délé. Mo wá sùn. Ó ní wọ́n dẹ̀ wọ́n ta àwọn oníbọn lójú àlá. Báwo ṣe lè fi ẹsẹ̀ rìn mọ́lẹ̀ yẹn? Ṣùgbọ́n nígbà tí a mú àdúrà yìí, ọjọ́ kìíní àwọn ọgbà, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Nígbà táwọn máa jí láàárọ̀ ọjọ́ kẹta táwọn parí ẹ̀. Làwọn bá bẹ̀rẹ̀ sí ní rìn. Làwọn bá bẹ̀rẹ̀ sí ní rìn. Ìtàkùtà tó bá parọ́ ọ̀hún yá sọ̀rọ̀. Sọ ní Yorùbá gbọ́ngbọ́. Ṣé rọ́ ni mo pa? Àjọ lọ ni, adẹ̀jọ gbọ́ ni. Ìyá yìí ò tẹ̀lé wa lórí òkè. Mo kàn sọ ẹyọ kan nínú àwọn testimony ta fi ń gbọ́ ni. Ìyẹn pé Ọlọ́run kan wà tó ń gbọ́ àdúrà. Ó ní Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ọ̀dọ̀ rẹ ní gbogbo ènìyàn ń bọ̀ wá. Láàárọ̀ yìí, ó ti gbọ́ àdúrà rẹ rí. A tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run tó ń dé lójijì. Ọlọ́run tó ń dé lójijì. Lójijì tó bá dé sínú ayé rẹ. Lójijì tó bá dé sínú ìgbéyàwó rẹ. Ìgbéyàwó 30 years. Tí ọ̀tá ti dànù. Ṣèjì lórí òkè yóò láti gbàdúrà fún ọ. Ìgbéyàwó 18 years. Ọkọ sọ fún òun ṣe wá. Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà wa lórí màmá yẹn. Láàárọ̀ ìyá Ọlọ́run tó ń dé lójijì á dé sínú ayé rẹ̀.
wa ni ogun aye ti o je kin gbadun aye mi o ye fa aye mi sile ari wa duwa You will pray because of this woman.
Jesus. Open the door. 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 Yes. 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 Everybody walk.
Jesus yan gbe meje ko de ni slow rara Joy, be joy, and I'm also.
to be able to do it. And you're going to be able to do it. And you're going to be able to do it. And you're going to be able to do it. And you're I don't want to be a body more. And I'm not a man, so I don't give you the letter. And I am a Oh, my God.
sílẹ̀ ni. Wà á túra ẹnu, wà á gbàgbé ara ẹ̀ sínú ilẹ̀, wà á pàtẹ wọ́n dáadáa. Ohun á lọ sókè. Wà á tún bọ̀. Ọwọ́ agbára ni ọwọ́ bá. Amen. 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 Amen
O ma mura dada. Olorun ma lu gege bi deliverance minister fun eni. Wa bi owo eni amu. Wa ni owo ina Oluwa. Eni owo aye ku lara e se bere. Baba to e kore ta kan wa ma pari o. Owo ina le jade, le jade, le jade, le jade, le jade. O nwe ma mo ti eni e mole. Yeah, real,
Yariamo Santa Maria. You get the Yamo Masitalia. Only a long year, you want. Only your delivery. Saturday. Last year, I want to go to the Lord.